ẹ ṣeun tí ẹ̀ ń tẹ́tí sí wa. Ohun tí a ó gbé yẹ̀wò lónìí ni èso àti ewébẹ̀ ní èdè Yorùbá. Gbé wọn yẹ̀wò ní ọ̀kọ̀ọ̀kan. Wọ́n fẹ́ kí a kọ́ ní èdè Yorùbá, ká mọ orúkọ wọn ní èdè Yorùbá. Tí a bá ti mọ̀ wípé orange ló ń jẹ́ ní èdè Gẹ̀ẹ́sì, kí ni ní èdè Yorùbá? Ẹlòmíràn kàn mọ èdè Gẹ̀ẹ́sì wọn ò mọ èdè Yorùbá wọn. Ìdí ẹ̀ la fi fẹ́ kọ́ èso ní èdè Yorùbá. A bẹ̀rẹ̀ láti pawpaw. Kí ni pawpaw ní èdè Yorùbá? Ìbẹ́pẹ. Àwọn onígẹ̀ẹ́sì wọn a máa pe ìbẹ́pẹ ní pawpaw, àwa ń pè ní ìbẹ́pẹ ní èdè Yorùbá. Orange, ọsàn, òun ni ní èdè Yorùbá. African apple or cherry, òun ni a ń pè ní àgbálùmọ̀ ní èdè Yorùbá. Lime, òroǹbó, òun ni ní èdè Yorùbá. Garden egg, ìkànnì ní èdè Yorùbá. Plantain, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, òun ni ní èdè Yorùbá. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Àgbagbà. Kì í ṣe ọ̀gẹ̀dẹ̀ àwọn àgbààgbà o, kì í ṣe ọ̀gẹ̀dẹ̀ àwọn àgbààgbà. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, dòrédò, àgbagbà, àgbààgbà, dòdòdò, ó yàtọ̀ síra wọn. Òmíràn ni banana. Ọ̀gẹ̀dẹ̀ náà ni, ṣùgbọ́n ọ̀gẹ̀dẹ̀ jíjẹ ló wọ́n. Palm fruit, ẹ̀yìn. Palm fruit, ó la mọ̀ sí ẹ̀yìn ní èdè Yorùbá. Palm kernel, a mọ̀ sí èkùrọ́ ní èdè Yorùbá. Coconut, a mọ̀ sí àgbọn ní èdè Yorùbá, kì í ṣe àgbọ̀n tàbí àgbọ̀n o. Àgbọn, dòre, àgbọ̀n, rédò. Àgbọ̀n yẹn ni basket. Àgbọn, òun ni coconut. Àgbọ̀n, dòdò. Àgbọn, rèmí. Àgbọ̀n, rédò. Ṣùgbọ́n ohun tí à ń sọ ń sìn ni àgbọn, coconut. Coconut, àgbọn. Èso mìíràn tún ni mango. Èdè àyálò òun ni a fi gbé kalẹ̀ ní èdè Yorùbá. Tí a bá ń tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ wa orí ìkànnì yìí, a ó dé ibi tí a ó ti máa kọ́ nípa èdè àyálò, àwọn ibi tí a ti yá èdè wọ inú èdè Yorùbá, a ó kọ́ nípa rẹ̀. A yá èdè lò láti ọ̀dọ̀ àwọn Gẹ̀ẹ́sì, àwọn Lárúbáwá, àwọn Faransé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní báyìí, a ń sọ̀rọ̀ nípa mango. Mango yẹn ò ní mọ́ngòrò, a máa ń pè ní mángòrò. Àwọn míì ò ní mọ́ngòrò, àwọn míì ò ní mọ́ngò ní èdè Yorùbá. Ó dá lórí ibi tẹ́yin bá ti wá. A máa fi dialect náà, a máa fi ń pè é bó ṣe rí nìyẹn. Òmíràn ni tangerine. Tangerine yẹn náà èdè àyálò la fi gbé wọnú èdè Yorùbá. A máa ń pè ní tangaríìnì. Tangaríìnì, abẹ́rẹ́ nǹkan. Yorùbá gbọ̀n, ọpọlọ wà. Bẹ́ẹ̀ náà. Òmíràn tá ó tún sọ ni onion. Àlùbọ́sà. Onion, àlùbọ́sà. Tàtàṣé, bell pepper. Tàtàṣé, bell pepper. Tomatoes. Àwọn míì a máa pè ní tìmọ́tì. Àwọn míì a máa pè ní tomato. Ó depend lórí ibi tẹ́yin bá ti wá. So tomatoes là ń pè ní tìmọ́tì àbí tomato. Ẹ̀yà kan kò lè ṣe láìsí ẹ̀yà mìíràn. Gbogbo wa Ọlọ́run ti dá gbogbo wa pọ̀. Ọlọ́run ti dá wa pọ̀, ó ti dà wá pọ̀ ká máa gbé pọ̀ pẹ̀lú ìfẹ́ ni láìsí jà. Ọ̀kan ò dáa ju ọ̀kan lọ, kò sẹ́yà kan ló dáa ju ọ̀kan lọ. Téèyàn kan bá ti ń rò wípé ẹ̀yà tòun ló dáa ju ẹ̀yà ti bòmíràn lọ, ẹnìyẹn ò nífẹ̀ẹ́ ni. Ẹ̀yà kan kò lè ṣe láìsí ẹ̀yà mìíràn. Òmíràn ni cashew. Èdè àyálò náà la lò níbí náà. Cashew, ó la pè ní cashew ní èdè Yorùbá. Cashew. Àdàgbà ètò tòní rọ̀ sí nìyí. Ẹ jẹ́ kí a máa kọ́ àwọn èdè wa, àwọn ọ̀rọ̀ wa, ẹ jẹ́ a máa kọ́ bónígbà bá máa ti gbégbá rẹ̀ mà là ń bá pè é. Ẹ jẹ́ kí a máa kọ́ ara wa ní èdè Yorùbá, èdè wa, kó má bàa di ohun ìgbàgbé. Ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa náà. Ẹ sì jẹ́ ká máa sọ fún wọn nínú ilé. Kò ní kí wọ́n má gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ wo àwọn pòfẹ́sọ̀ tí Ọlọ́run gbé dìde láàrin wa ní ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀mọ̀wé oríṣiríṣi ní ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀ nínú wọn ò fi Gẹ̀ẹ́sì kọ́ wọn láti ìbẹ̀rẹ̀ nígbà tí wọ́n jẹ́ ọmọ kékeré. Ìgbà tí wọ́n dé ilé ìwé ni wọ́n tó kọ́ Gẹ̀ẹ́sì. Wọ́n sì sọ Yorùbá, kò sì ní kí wọ́n má sọ Gẹ̀ẹ́sì. Kò sì ní kí wọ́n má dé ibi tí Ọlọ́run ní wọ́n á dé lénìí. Sọ pé ọmọ yín ń sọ èdè yín, kò sọ wípé kí ọmọ yẹn kó má dé ibi gíga.
kò sọ wípé kó má gbóyìnbó. Ẹ jẹ́ ká máa sọ fún àwọn ọmọ nínú ilé, ẹ má yẹ kí èdè wa kí ó di ohun ìgbàgbé. Ó ṣe pàtàkì. Mo ti sọ nínú fọ́nrán kan pé tẹ bá rí àwọn Asian, èdè wọn ni wọ́n ń sọ fáwọn ọmọ wọn. Tẹ bá rí Indian, èdè wọn ni wọ́n ń sọ fáwọn ọmọ wọn, àwọn ọmọ sì ń dá padà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí àwa náà gbàgbé èdè wa. Ẹ jẹ́ ká máa sọ èdè wa fún àwọn ọmọ wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣeun, ibi tá ó fi àdàgbà ètò tí ò ní rọ̀ sí ni. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ o. Ó tún di ìgbà mìíràn, ọjọ́ mi, ọjọ́ rí lágbára. This dress was made by me. Mo lérò pé mo gbìyànjú. Ẹ ṣeun tí ẹ tẹ́tí sí wa. Mo digress.